ìró èdè Yorùbá. Lẹ́ẹ̀kan sí, once more. A, E, I, O, Ọ, U. Abọ́, abọ́, abọ́ ìjẹun, that is plate. You can see the sound. Usually there is no sign given to re. So re is left vacant, usually in textbooks. Abọ́, that is re, mi, re, mi, abọ́. Adé, which is crown. Adé, re, mi. Notice it has the same sound. Adé, abọ́, re, mi, re, mi. Àdá, àdá, do, mi, àdá, do, mi. Àgbè, àgbè, that is the god for palm wine. Usually palm wine tappers use this. Àgbè, àgbè. Re, do, re, do. The vowels in words determine the sounds. So in here we have two vowels, and that is where the signs will go. Re, do, agbi. Also look at this. Eti, eti, re, mi, eti. Ẹ tún wo eléyìí náà, look at this. Èdè, re, mi. You notice the same sound. Eti, èdè, re, mi, re, mi. So the more you practice, the more you get the hang of it. Ewe, re, mi, ewe. Ejo, ejo, re, do, ejo, re, do. Ẹja, ẹja, re. Ẹ̀pà, ẹ̀pà, dòdò, ẹ ní láti ní etí fún ohùn àti fún orin. Nípasẹ̀ bẹ́ẹ̀, èdè Yorùbá ó dùn láti gbọ́, ó dùn láti kà. Ṣùgbọ́n téèyàn bá ti mọ gbogbo àwọn àmì wọ̀nyí, á rọrùn láti máa ka Yorùbá ní gerege. It will be easy to read Yoruba fluently if you master the sound and you understand the signs that is put on certain words. Ẹ̀wà, ẹ̀wà, dòdò, dòdò. Bí a ṣe ń kọ ẹ̀wà, bẹ́ẹ̀ náà ṣe ń kọ ẹ̀wà. Ṣùgbọ́n àmì orí ẹ̀ yàtọ̀, ìyẹn la fi lè mọ̀. Fún àpẹẹrẹ, èwo ni ẹ̀wà, èwo ni ẹ̀wà. Okay, to differentiate between ẹ̀wà and ẹ̀wà, the vowel sounds will show you which is which. So, ẹ̀wà, which is beans, ẹ̀wà, beans, dòdò. Ẹ̀wà, ẹ̀wà, redo, which is beauty. Ẹni, mat, ẹni, which is re, mi,
ẹni, re mi. Ìyàn, ìyàn, re mi, re mi, ìyàn. Ilé, re mi, ilé. Imú, re mi. Igi, igi, re, Odó, odó, ẹ gbìyànjú láti sọ odó, re mi. Orí, re mi, orí. Ẹ rí wípé odó, àti orí, wọ́n dún bákan náà. Ìyẹn ló ṣe jẹ́ wípé àmì kan náà ló wà lórí wọn. Odó, re mi. Orí, re mi. Owó, re mi. Ojú, ojú, re mi. Odó, orí, owó, ojú, àmì kan náà ni wọ́n ní. Ohùn kan náà ni gbogbo wọn. They sound the same way. Ọ̀kọ̀, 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 which is hoe for gardening. Ọ̀kọ̀, re mi, re mi, ọ̀kọ̀. Ọba, king, ọba, re, re. Iṣu, yam, re, re. Ọba, iṣu, they sound the same. Re, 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 re. Ìlù, ìlù, do, do, ìlù. A dẹ̀ tún lè sọ ìlú, bákan náà ṣe máa kọ wọ́n sílẹ̀. Ìlú, which is town. Ìlú, dòmí, ìlú, dòmí, that is town. Ìlù, dòdò, that is drum. Eku, eku, re, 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 re. Ẹ̀yin tí ẹ wà nílé tí ẹ ń bá mi ká lọ, ẹ gbìyànjú láti tún kọ́ bí wọ́n ṣe ń fi àmì sí ọ̀rọ̀ Yorùbá. Play along with the sound in the Yoruba words, and we'll meet again at our next lesson, and we'll revise it. Let's see how well you have handled it. Leave your comments, subscribe to the channel. Thank you once again for joining me today. Bye. See you next time.